Praise ye the Lord. A gbé ọ̀gá Ọlọ́run ní ọ̀run ṣe. Ọba àwọn ọba, olúwa àwọn olúwa. Ìwọ Ọlọ́run la fi ìyìn ògo àtọlá fún. A gbé yín ga lónìí, a sọ wípé ẹ ṣeun ní gbogbo ọ̀nà tó gbà dára sí wa. Fúnṣẹ́ ìyanu àkọ́kọ́ tá a rí gbà lónìí, pa jẹ́ alààyè ọkàn. Iṣẹ́ ìyanu àkọ́kọ́ tá a rí gbà lónìí, pé a lè sọ̀rọ̀, a lè mí sínú tàbí síta, a lè gbápá, a lè gbẹ́sẹ̀, a la ojú wa ó ríran, a la etí wa a gbọ́rọ̀, a la ẹnu wa ọ̀rọ̀ jáde, àwọn alààyè gbọ́ ohun tí alààyè ènìyàn ń wí. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ gba ọpẹ́ wa. A yìn ọ́ lórí gbogbo ọkàn tó ń gbọ́ tó ń wò ó. A sọ wípé ẹ ṣé fún ìdásí rẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. A sọ wípé ẹ ṣé ọ̀nà tó ń gbà lórí ìrìn àjò ayé ẹnìkọ̀ọ̀kan. A sọ wípé ẹ ṣé ipá àtagbára yín tó dá ẹnìkọ̀ọ̀kan sí. A sọ wípé ẹ ṣé ojú rere àtore ọ̀fẹ́ tẹ́nìkọ̀ọ̀kan rí gbà. A sọ wípé ẹ ṣé ọ̀nà tí Ọlọ́run ń gbà fi títóbi agbára rẹ hàn. A sọ wípé ẹ ṣé fún ìdásí ẹ̀mí wa. A sọ wípé ẹ ṣé fún ọ̀pọ̀lọpọ̀ ogun tí ìbá ti gbé wa mì, ṣùgbọ́n tí ìwọ Ọlọ́run borí rẹ̀ fún wa, tí ìwọ Ọlọ́run tẹ̀ mọ́lẹ̀, fún ọ̀pọ̀lọpọ̀ ìjà tí ìwọ Ọlọ́run ti gbé mẹ̀, fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ẹnu ènìyàn tí ìwọ Ọlọ́run ti gbé mẹ̀, fún ọ̀pọ̀lọpọ̀ ọfà ọ̀tá tó ń tẹnu inú ọ̀rọ̀ jáde tí ìwọ Ọlọ́run ò jẹ́ kó bà wá. A sọ wípé ẹ ṣé fún ojú rere àtàánú rẹ lórí ayé wa. Bàbá, a sọ wípé ẹ ṣé. Ọlọ́run, àwa yìn ọ́ o. Ọlọ́run, a gbé ọ ga fún àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ n tí ipa wa ò ká tí Ọlọ́run ń bá wa yanjú. A gbé ọ ga o, ìrànlọ́wọ́ tá a rí gbà nípa ẹ̀mí rẹ. Ó ní kì í ṣe nípa ipá tàbí nípa agbára, bí kò ṣe nípa ẹ̀mí mi ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Kì í ṣe nípa ipá wa la fi wà láàyè, kì í ṣe nípa agbára wa la fi wà láàyè, bí kò ṣe nípa ẹ̀mí Ọlọ́run Jehovah, bí kò ṣe nípa ìrànlọ́wọ́ Ọlọ́run, bí kò ṣe nípa oore ọ̀fẹ́ rẹ̀ àtagbára, bí kò ṣe nípa àtìlẹ́yìn rẹ̀ tá à ń rí gbà, bí kò ṣe nípa ojú rere àtàánú. Ọlọ́run, ìwọ la fi gbogbo ògo fún. Ọ̀tá dìde bí ríru omi láti gbé ayé wa mì, ṣùgbọ́n ìwọ Ọlọ́run gbé ọ̀págun sókè sí wọn, ò pa wọn lẹ́nu mọ́. Ìkookò ayé bú ramúramù, kìnìún ayé bú ramúramù, wọ́n múra bí kan pa wá jẹ, ṣùgbọ́n ìwọ Ọlọ́run Jehovah, ò ká eyín wọn, ò pa wọn lẹ́nu mọ́. Àwọn ènìyàn ìkà dìde, wọ́n fa ọfà sùn lọ́sàn-án láti ta sí ọlọ́kàn dídúró lọ́gànjọ́ òru, ṣùgbọ́n ìwọ Ọlọ́run dìde, ó ṣẹ́ ọrún àwọn ọba, ó sì fi kẹ̀kẹ́ ogun wọn jóná. Ó ṣẹ́ ọrún wọn, ó ké ọkọ̀ wọn sí méjì, ó fi kẹ̀kẹ́ ogun wọn jóná. Ọlọ́run, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ. Ipá rẹ ni, agbára rẹ sì ni, àtìlẹ́yìn rẹ ni, oore ọ̀fẹ́ rẹ sì ni, ìdásí rẹ ni. Ọlọ́run, a gbé ọ ga, ìwàláàyè rẹ ni. Ìwọ ni Ọlọ́run, kò sí ẹlòmíì. Ntí ènìyàn ò lè ṣe ni ìwọ Ọlọ́run ń ṣe nínú ayé wa. Ntí ipá bàbá wa ò ká, tí ipá ìyá ò ká, tí ipá síwájú wa ò ká. Àwọn tá a bá láyé wọ́n ṣe, wọn ò rí ṣe. Àwọn tó dé lẹ́yìn wa wọ́n ṣe, wọn ò rí ṣe. Ṣùgbọ́n ìwọ Ọlọ́run ṣe nínú àṣẹ ìrọ̀rùn. A fi gbogbo ògo fún ọ. A gbé ọwọ́ rẹ sókè. A ṣe ọ́ lọ́ba. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, ògo ni forúkọ rẹ. Ọlọ́run ẹ̀mí mímọ́, lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Bàbá wa gbé ọ ga. Ọlọ́run, àwa yìn ọ́ lógo nítorí èyí tó ti ṣe, nítorí èyí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, àti nítorí èyí tó kàn tó tún fẹ́ ṣe nínú ayé ọkàn kọ̀ọ̀kan. Bàbá, ògo ni forúkọ rẹ. Ní ti ẹ̀ṣẹ̀ torí pa jẹ́ ènìyàn, ẹ fàánú dáríjìn. Ẹ̀mí mímọ́, ẹ fàánú dáríjìn. Ọlọ́run, ẹ fàánú dáríjìn. Ǹjẹ́ lákọ̀tún nínú agbára ńlá rẹ Ọlọ́run, ẹ dìde bí olórí ogun, ẹ dìde bí olórí ogun. Ọlọ́run, ẹ dìde bí olórí ogun. Ọlọ́run, ẹ dìde bí olórí ogun. Ọlọ́run, ẹ dìde. Ogun tó ń ja ìránṣẹ́ yìí lọ́wọ́lọ́wọ́, ẹ̀mí mímọ́, ó yẹ gbé mẹ̀ lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́. Olórí ogun tó dúró tì bí ti Gòláyátì, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, kànnàkànnà Dáfídì, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ó yẹ bí ṣubú. Lórúkọ Jésù ni mo sọ sínú ayé rẹ bó ti ń gbọ́ tó ṣe ń wò mẹ́. Gbogbo ogun bíi Mídíánì tó dúró ti ayé rẹ, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́. Idà Gídíónì, idà Olúwa, lórúkọ Jésù, ó yá kó jẹun lára wọn, kó gbé ogun Mídíánì mì. Àní gbogbo ogun Mídíánì tó jẹ́ kó máa ṣiṣẹ́ láì lérè iṣẹ́, tó jẹ́ kó máa ṣòwò láì rérè jẹ, tó jẹ́ kó ka ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti lò lẹ́nu iṣẹ́, ṣùgbọ́n tó rí ohun rere kankan mú jáde níbẹ̀. Ogun Mídíánì tó dúró ti ayé rẹ, idà Olúwa ni mo béèrè fún. Àní idà Gídíónì, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ó yá kó jẹun lára wọn. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì,
idà Gídíónì ó yá kó jẹun lára wọn, kó la ibùdó ogun wọn kọjá, kó la àgọ́ ogun wọn kọjá, kó sì ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀. Idà tí ń pòǹgbẹ ẹ̀jẹ̀, lórúkọ Baba tọmọ tẹ̀mí mímọ́ ni mo sọ, ó yá kó jẹun lára wọn. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ó yá kó jẹun lára wọn. Alágbára ogun tó ní kó má rèrè jẹ, alágbára ènìyàn tó ní kó ṣòwò kó ń kéré iṣẹ́ rẹ, alágbára ènìyàn tó gbé ajáde agbọ̀n síwájú rẹ, alágbára ènìyàn tó gbé àpò tó ti já sí ọ níwájú, tó ní kó o máa ṣiṣẹ́ dà sínú ẹ̀, tó ní kó o máa ṣòwò sínú ẹ̀. Ìwọ lè má fojú rí, ó ti gbé e síbẹ̀ nínú ẹ̀mí. Ọkàn ka owó, ọpa owó lọ́wọ́, ọka owó, ṣùgbọ́n ó dàbí atẹ́gùn lọ́wọ́ rẹ, ó dàbí pépà lásán. Ò rí nǹkan kan tó fowó yẹn ṣe. Ó ti ń gba sálárì lọ́pọ̀lọpọ̀ ọdún, ò rí nǹkan kan tó fowó yẹn ṣe. Ó ti ń ṣòwò ń jèrè, ò ń gba oríṣiríṣi kọ́ńtrákìtì lọ́pọ̀lọpọ̀ ọdún, ṣùgbọ́n ń fẹ́ lọ lọ́wọ́ rẹ bí afẹ́fẹ́. Àwọn ìgbìmọ̀ Mídíánì ti pé tì ọ́ nì, àwọn ìgbìmọ̀ Mídíánì ti yí ọ ká. Lórúkọ Baba tọmọ tẹ̀mí mímọ́, idà Olúwa, idà Gídíónì, lórúkọ Jésù yá kó la ibùdó wọn kọjá, ẹ̀jẹ̀ wọn kó máa sàn nílẹ̀lẹ̀. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni mo sọ. Gbogbo ẹni tó ní kó kó jọ ṣùgbọ́n kó máa fọ́n ká, gbogbo ẹni tó ní kó kó jọ ṣùgbọ́n káwọn máa kó sọ́dọ̀ ara wọn, gbogbo ẹni tó ní kó máa ṣe làálàá ṣùgbọ́n kí ìlàágùn rẹ kó máa yọ. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì ni mo sọ. Idà Olúwa, lórúkọ Jésù ó yá kó jẹun lára wọn. Idà Gídíónì ó yá kó jẹun lára wọn. Gbogbo ìgbìmọ̀ ẹgbẹ́ Mídíánì ó yá kán ṣubú. Gbogbo ìgbìmọ̀ ẹgbẹ́ Mídíánì ó yá kán ṣubú. Gbogbo ìgbìmọ̀ ẹgbẹ́ Mídíánì tó bo iṣẹ́ rẹ mọ́lẹ̀, tí ò jẹ́ kí iṣẹ́ rẹ ó mèrè jáde fún ọ, lórúkọ Jésù ó yá kán ṣubú. Gbogbo ìgbìmọ̀ ẹgbẹ́ Mídíánì tó gba iṣẹ́ lọ́wọ́ rẹ, tó gba èrè iṣẹ́ lọ́wọ́ rẹ, tó gba ẹrù lórí rẹ, tó gbé òwò rẹ mẹ̀, tó jẹ́ kó o máa ṣòwò ṣùgbọ́n kó o máa jèrè, tó gbé iṣẹ́ rẹ mẹ̀, tó dá ọ padà sí aláìníṣẹ́, kó o kàn máa sùn kó o máa jí. Lórúkọ Baba tọmọ tẹ̀mí mímọ́, idà Olúwa ó jẹun lọ lára wọn o. Idà Gídíónì ó jẹun lára wọn o. A kọ wípé ó ṣẹ́ ọrún àwọn ọba, ó sì fi kẹ̀kẹ́ ogun wọn jóná. Gbogbo ohun tí alágbára ń lò lórí rẹ, lórí iṣẹ́ rẹ, tí wọ́n fi ń kó èrè iṣẹ́ rẹ lọ, lórúkọ Jésù Ọlọ́run dáná sun lónìí o. Lórúkọ Jésù Ọlọ́run dáná sun lónìí. Agbára wọn dòkú, ipa wọn ṣubú. Pẹpẹ tán gbéró lórí rẹ, tí wọ́n ti ń fi èrè iṣẹ́ rẹ ṣòfò, lórúkọ Jésù pẹpẹ yìí ya, eru orí rẹ sì dànù, abọ rẹ ìdí pẹpẹ ṣubú. Lórúkọ Baba tọmọ tẹ̀mí mímọ́, ohun ẹbọ tó gbé sórí rẹ ṣòfò dànù. Èmi sọ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, àní pẹpẹ tí wọ́n gbéró lórí rẹ nítorí iṣẹ́ rẹ, tí wọ́n ti ń fi èrè iṣẹ́ rẹ jóná, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, pẹpẹ yìí ṣubú lórúkọ Olúwa. Abọ rẹ pẹpẹ ṣubú lórúkọ Olúwa. Pẹpẹ yìí ya dànù lórúkọ Olúwa. Eru orí rẹ ṣòfò dànù lórúkọ Olúwa. Ohun ẹbọ tán kó sórí rẹ náà ṣègbé lórúkọ Jésù. Láti òní lọ, kọ́kọ́rọ́ àṣejèrè mo gbà fún ọ lórúkọ Olúwa. Iṣẹ́ rẹ bẹ̀rẹ̀ sí dára, mo gbà fún ọ lórúkọ Jésù. Iṣẹ́ rẹ bẹ̀rẹ̀ sí lérè, mo gbà fún ọ lórúkọ Jésù. Promotion ọjọ́ tó ti pẹ́, tó ti bẹ̀bẹ̀ fún, tó ti kọ lẹ́tà sí, tó ti ẹ̀nu ti bribe ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá, ṣùgbọ́n promotion yìí ò jáde. Èmi sọ lórúkọ Baba tọmọ tẹ̀mí mímọ́, torí pé o lóore ọ̀fẹ́ láti tẹ̀lé pẹpẹ àdúrà yìí, lórúkọ Jésù ọ̀run gbà fún ọ. Promotion yìí tẹ̀ ọ́ lọ́wọ́ padà. Ẹ̀mí mímọ́ gbà fún ọ padà. Ẹ̀mí mímọ́ gbà fún ọ padà. Gbogbo ọjọ́ tí wọ́n ti fi ṣòfò lórí promotion yìí tí ó tẹ̀ ọ́ lọ́wọ́, lórúkọ Jésù. Tí Bíbélì kọ tèmi kà ní wípé ó ní gbogbo ètí kòkòrò jewéjewé ti jẹ, àti etí eṣú jẹ, àti etí kòkòrò míì jẹ, àti ọdún àṣedànù, ó lá dá padà fún ọ. Èmi náà sọ lórúkọ Jésù sínú ayé rẹ. Gbogbo ọdún ìfiṣòfò àti ọdún àṣedànù tó ti fi bẹ̀bẹ̀ fún promotion tó rí gbà, lórúkọ Jésù á dá padà fún ọ lórúkọ Olúwa. Á dá padà fún ọ lórúkọ Olúwa. Olúwa Ọlọ́run Jèhófà dá padà fún ọ, ó sì tẹ̀ ọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò ṣe rí. Ọ̀rọ̀ rẹ jásẹ̀ rí, ó sì yin Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀ o. Jésù Olúwa wa. Àmín. Orúkọ Jésù.